èmi ni Moses ọláìyá adéjúmọ̀ lámìdí ọmọ sanni bàbá sálámọ́tù ọkọ wòsíwòsí wonkoko. ìtàn ìgbésí ayé mi rèé, ẹ jẹ́ kí n fẹnu ara mi sọ fún yín. Moses ọláìyá adéjúmọ̀ ni orúkọ mi, MON, ṣùgbọ́n bí ẹ bá pè mí ní elder kò bí mi nínú o, bí ẹ sì fi dókítà náà sí déédéé ara mi ló ṣe nítorí àwọn oyè tí mo jẹ ni. Oyèdèjì adéjùmọ̀ lórúkọ bàbá mi, ọmọ ìjọ̀ká nílùú iléṣà ni, ṣùgbọ́n ìyá mi selina adéjùmọ̀ ní ọmọ òkìtìpupa. bàbá mi ló kúrò ní ìjọ̀ká tó lọ sí òkè ìyìn, níbẹ̀ ló ti lọ mú ìyá mi tí wọ́n sì di tọkọtaya. wọ́n ti kọ́kọ́ bí ọmọbìnrin kan kí wọ́n tó bí mi o, ṣùgbọ́n èmi ni àkọ́bí wọn lọ́kùnrin. ọdún 1937 ni wọ́n bí mi. n kò fi bẹ́ẹ̀ gbé ọ̀dọ̀ àwọn òbí mi nítorí alákọ̀wé ni bàbá mi, accountant ni. iṣẹ́ a sì máa gbé e káàkiri. bó bá ti ń lọ ni yóò mú ìyá mi dání, kò ní fi ìyá mi sílẹ̀ nítorí oníṣòwò lòun náà pàápàá, wọ́n jọ máa ń kiri ni. ìdí nìyí tó fi já pé ọ̀dọ̀ ìyá bàbá mi ni mo gbé. bí a ti ṣe ń wò mí yìí, ọmọ obìnrin ni mí o, ìyá bàbá mi ló tọ́ mi. ṣùgbọ́n mo ya ìpátá o. èmi náà mọ̀ pé mo ya ìpátá ní kékeré. lóòótọ́ mo ti bẹ̀rẹ̀ iléèwé, ṣùgbọ́n n kì í fẹ́ lọ síléèwé ọ̀hún. kò sì sí ohun tó máa ń wù mí ju kí n máa ṣeré kiri lọ. láti kékeré làwọn tí wọ́n mọ̀ mí ti mọ̀ pé bóyá ni kò ní jẹ́ iṣẹ́ eré báyìí ni wọ́n ṣe, nítorí ìwà tí mo máa ń wù nígbà náà. kì í kúkú ṣe pé bàbá mi jẹ́ eléré, bẹ́ẹ̀ ni ìyá mi kì í ṣe akọrin. ó jọ pé Ọlọ́run kàn fi rán èmi ni. ohun tí mo máa ń ṣe lọ́dọ̀ ìyá àgbà ni pé n ó ró aṣọ bí obìnrin, n ó fi òkúta sí ibi ọmú mi, yóò wá yọ síta bí ọmú ọlọ́mọge, n ó wá máa rìn kiri ilé bí obìnrin, àwọn èèyàn yóò sì máa fi mí rẹ́rìn. ṣùgbọ́n àwọn ìwà ìpátá míì nígbà míì kì í mú ẹ̀rín wá sí ẹ̀kẹ́ ìyá àgbà o. nígbà tí wàhálà mi sì pọ̀ jù, wọ́n mú mi lọ bá bàbá mi ní Jos. ọmọ ọlọ́mọ ò ságbọ́dọ̀ pa ìyá oníyàá. ní Jos ni mo ti tún bẹ̀rẹ̀ sí kàwé mi lọ. iléèwé St. Louis ni wọ́n fi mí sí níbẹ̀. kásá sọ pé Jos yìí gan ni mo ti mọ̀ pé iṣẹ́ eré ni wọ́n ṣe. ohun tó sì fa èyí ni pé kí n tó kúrò ní Iléṣà tẹ́lẹ̀, Ògúndé máa ń wá ṣeré láwọn iléèwé tí wọ́n sì yọ jáde lọ wòran ẹ̀. ṣé Ògúndé ni eléré tí gbogbo wa mọ̀ nígbà náà? nígbà tí mo wá lọ sí Jos yìí, Ògúndé tún wá síbẹ̀ wá ṣeré, ni wọ́n bá ń tẹ̀lé wọn kiri. gbogbo ibi tó sì ti ṣeré ni mo ti bá a ṣe. kì í ṣe pé a jọ ń ṣeré o, ṣùgbọ́n èmi ni mo máa ń bá wọn gbé igi dání nígbà tí wọ́n bá fẹ́ ṣe inú igbó lórí ìtàgé tí wọ́n ti ń ṣeré. a ó ti wá igi tó léwé lára, igi náà ni èmi yóò sì gbé dání tí àwọn tí wọ́n ṣeré yóò sì máa ṣeré wọn lọ. láti ìgbà náà ni kinní náà ti ń wọ̀ mí lára. ní ọdún 1953 ni mo ka ìwé 6 mi jáde, nítorí pé bàbá mi kò fẹ́ kí ọmọ ẹ̀ di ọmọ ilẹ̀ Haúsá. ó fi mí ránṣẹ́ padà sí ilé láti lọ bẹ̀rẹ̀ iléèwé girama. mo sì wọ Ọ̀bọ̀kún high school ní Iléṣà níbẹ̀. ṣùgbọ́n mo ti dàgbà o, iṣẹ́ eré náà sì ti wọ̀ mí lára. ká kàwé díẹ̀, ká ṣe eré púpọ̀ ni mò ń ṣe. kò sì sí ohun tó wà lọ́kàn mi jù kí n dá eré tèmi sílẹ̀ lọ. nígbà tí ìyá àgbà àti àwọn mọ̀lẹ́bí bàbá mi gbogbo rí gbogbo ohun tí mò ń ṣe, wọ́n ránṣẹ́ sí bàbá mi láti fi ẹjọ́ mi sùn pé n ò máa dojúkọ ìwé tó. nígbà tí bàbá mi sì wá láti wádìí ọ̀rọ̀ tí mo sọ pé mo fẹ́ràn eré ṣíṣe, ìjà ńlá ló gbé kò mí. bẹ́ẹ̀ ni ìyá mi pàápàá sọ pé kò sí ọmọ òun tí yóò ṣe alágbe láéláé. a ò sì lè bá wọn wí nígbà náà o. gbogbo abiyamọ ló fẹ́ kí ọmọ òun kàwé, kó di lọ́ọ̀yà, kó di adájọ́. kò sẹ́nìkan tó fẹ́ kí ọmọ ẹ̀ ṣe iṣẹ́ alágbe. gbogbo bí wọ́n ṣe ń bá mi wí, ọ̀tọ̀ ni ohun tó wà lọ́kàn tèmi o. gbogbo ohun tí mo fẹ́ mọ̀ ní bóyá iṣẹ́ eré ìtàgé ni kí n ṣe ni tàbí orin ni kí n máa kọ. mo kúkú ti ń bá wọn lùlù ní ṣọ́ọ̀ṣì, mò ń bá wọn kọrin, bẹ́ẹ̀ ni mò ń lu mascaras àti ṣẹ̀kẹ̀rẹ̀. bẹ́ẹ̀ ni mo sì nígbàgbọ́ pé mo lè ṣe eré orí ìtàgé dáadáa. owó nìkan ni wàhálà mi, nítorí n kò lówó kan báyìí lọ́wọ́. nígbà tí mo wádìí tí wọ́n sọ fún mi pé iṣẹ́ tíátà kì í tètè mú owó wálé bí orin kíkọ, mo ní kò sọ́nà níbẹ̀ nìyẹn. kí n tètè wá ọ̀nà míì tí wọ́n máa fi kọrin. bí mo bá ti ń kọrin tí owó bá sì ń wọlé,
èyí tó bá kù ká ṣe a ó tún máa yanjú ẹ̀ nígbà yẹn. kí ni àwọn aráalé gbọ́ pé mo ṣì wà lẹ́nu iṣẹ́ orin àti eré ṣíṣe yìí, níṣe ni wọ́n mú ilé gbóná mọ́ mi. èmi náà kò yà ṣe mí ní, n kò ṣe méjì, mo sá jáde kúrò nílé fún wọn. n kò dúró nítòsí kí wọ́n má bàa rí mi, mo tẹ ọkọ̀ létí ni. ìlú Èkó ni mo balẹ̀ sí tààràtà. ọ̀rẹ́ mi kan tá a jọ kàwé ti wá sí Èkó, òun sì ti wà níbẹ̀, ibẹ̀ náà ló sì ń gbé. bí ọdún 1957 ni mò ń wí yìí o, àsìkò tí mo dé ìlú Èkó nìyẹn. ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Bọ̀dé Ògúnsì yìí ni mo dé sí ní 23 Agége Mútọ̀ Road nítòsí Òdí Òro. níbẹ̀ náà la sì ti jọ ríra. mo sọ fún ọ̀rẹ́ mi pé mo ń wá bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ eré ni o. mo sì tún bíi pé bí èèlò ni mo lè ní láti bẹ̀rẹ̀ eré orí ìtàgé. ó ní wọn ò ní tó 30 pọ́ùn. mo ní tó bá jẹ́ orin kíkọ ńkọ́, bí èèlò nìyẹn. ó ní owó orin kíkọ kò lè tó ti tíátà láyé. ṣùgbọ́n wàhálà tó tiẹ̀ wà ni pé àti 30 pọ́ùn àti pọ́ùn kan o, kò sí kọ́bọ̀ kan báyìí lápò tèmi. mo bá ń bi léèrè pé iṣẹ́ wo ni mo lè sáré ṣe tí yóò mú owó wá. mo fẹ́ sáré padà sí Iléṣà kí n bẹ̀rẹ̀ eré mi, kí gbogbo àwọn tí wọ́n ń rò pé oníranù ni mí lè mọ̀ pé mo mọ ohun tí mò ń ṣe. ẹ̀rín ni Bọ̀dé fi mí rín, ló wá sọ fún mi pé ọ̀rọ̀ tí mo bá wá yìí kì í ṣe ọ̀rọ̀ kánjúkánjú o. owó kò yá rí bí mo ṣe ń sọ yẹn o. ó ní ìmọ̀ràn tí òun ní fún mi ni pé bí mo bá mọ̀ pé eré ni mo fẹ́ ṣe lóòótọ́, kí ló dé tí mo ò kọ́kọ́ bá àwọn tí wọ́n ti ń ṣeré tí wọ́n sì ti ní ìlú àti ẹgbẹ́ tí wọ́n ṣeré náà. bí mo bá sì mọ bí wọ́n ti ń ṣe àti bí wọ́n ṣe ń ṣe é, wọ́n lè mọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi náà. ohun tó gbé mi dé Empire Hotels nìyẹn. hòtẹ́ẹ̀lì yìí ní àwọn ẹgbẹ́ akọrin kan. ẹgbẹ́ òṣèré jùjú ni wọ́n. ẹni tó ní hòtẹ́ẹ̀lì náà ló máa ń wá òde eré fún wọn. bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa ń ṣeré níbi 3 lọ́sẹ̀ nínú hòtẹ́ẹ̀lì yìí. eré tí wọ́n ń ṣe làwọn èrò tó ń wá sí hòtẹ́ẹ̀lì máa ń gbọ́, tí wọ́n sì fi ń pààrà ibẹ̀. Empire Hotel Orchestra ni ẹgbẹ́ olórin náà. nígbà tí mo dé ọ̀dọ̀ wọn tí wọ́n dán mi wò pẹ̀lú mascaras, wọ́n rí i pé ọ̀gá ni mí nídìí ìyẹn. ṣé ohun tí mo ti kọ́ tí mo ti mọ̀ láti ilé ìwé ni. wọ́n tún wo ọwọ́ mi níbi ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n rí i pé ọ̀gá ni mí níbẹ̀ náà. nígbà tí wọ́n sì ní kí n gbérin, wọ́n rí i pé mo tún lóhùn orin. bí wọ́n ṣe gbà mí nìyẹn o, mo sì di ọmọ eléré náà. owó oṣù ni wọ́n ń san fún wa. wọ́n sì lè san tó £2.5 tàbí £3 fún mi nígbà náà. èmi náà sì rí i pé òótọ́ ni ohun tí Bọ̀dé sọ fún mi, nítorí gbogbo ohun tí n kò lè mọ̀ láéláé ni mo ń rí níbẹ̀. iṣẹ́ eré náà sì yàtọ̀ sí ohun tí mo rò lọ́kàn pátápátá. ọmọ Ghana kan báyìí ni ọ̀gá wa nígbà náà, Kwasi lórúkọ ẹ̀. kò pẹ́ tí mo débẹ̀ tí mo bẹ̀ Kwasi pé jìtá ni mo fẹ́ mọ̀ ní tèmi, mo ní kó kọ́ mi. bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí í kọ́ jìtá yìí, mo sì múra sí i bí ẹni pé gbogbo ayé mi ló wà lórí ẹ̀. mo ń san owó díẹ̀díẹ̀ fún Kwasi. kò sì sí iṣẹ́ tó rán mi tí n kò ní sáré ṣe. láìpẹ́ rárá, lójú àwọn tí mo bá níbẹ̀ tí wọ́n pe ara wọn ní ọ̀gá mi, mo ti tún mọ jìtá ta. mo sì mọ̀ ọ́ ta dáadáa ní pàápàá. bẹ́ẹ̀ ni mo di ọlọ́wọ́ ọ̀tún Kwasi. òun náà sì máa ń fi mí ṣáájú eré ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. bí kò bá sì tí ì dé ojú agbo, òun náà mọ̀ pé eré ò ní torí ẹ̀ dúró. n kò lò ju ọdún 2.5 lọ lọ́dọ̀ ẹ̀ o tí mo fi kúrò nínú ẹgbẹ́ náà. mo rìn síwájú. ẹ̀gbọ́n mi kan wà lẹ́kọ̀ọ́ tí òun náà ń ṣeré, Adé lórúkọ ẹ̀. bí mo sì ti kúrò lọ́dọ̀ àwọn Kwasi, ọ̀dọ̀ Adé Orchestra ni mo lọ. kò sí ohun méjì tó gbé mi kúrò níbẹ̀ o. owó Adé ju tàwọn Empire Hotel Orchestra lọ ni. oṣooṣù ni àwọn ará Empire ń fún wa lówó, ṣùgbọ́n ojoojúmọ́ ni owó Adé. bí owó bá sì ṣe pọ̀ tó bẹ́ẹ̀ náà ni a ṣe ń pín. ìgbà míì wà tí mò ń gba sílè 8 ní ojúmọ́ kan. mo sì lè gbà jù bẹ́ẹ̀ lọ. bí n bá sì pa owó náà pọ̀ lóṣù kan, a kò lè fi wé iye tí wọ́n ń fún mi ní ọ̀dọ̀ àwọn Empire. kò pẹ́ tí mo débẹ̀ náà tí mo tún fi di ọlọ́wọ́ ọ̀tún Adé. òun nìkan ló máa ń ta jìtá tó máa ń kọrin tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí mo dé, mo di oníjìtá kejì fún un. nígbà tí òun kò bá ta jìtá tèmi nìkan làwọn èèyàn yóò máa gbọ́, tí òun yóò sì máa kọrin. mo ṣètò 1.5 ọdún lọ́dọ̀ Adé. bẹ́ẹ̀ ni, ó tó 1.5 ọdún dáadáa. ṣùgbọ́n òun kò ṣe jù bẹ́ẹ̀ lọ tí mo fi wá pìnrín ẹsẹ̀ mi. owó náà ló tún gbé mi kúrò. ohun tó fà á ni pé mo ti mọ gbogbo bí wọ́n ṣe ń dá ẹgbẹ́ sílẹ̀ àti bí olórí ẹgbẹ́ ṣe ń ṣe. kò sì sí kinní kan tó wà nínú ètò iṣẹ́ orin tí n kò mọ̀ mọ́.
mo mọ bá a ṣe ń pa owó àti iye tí adìadè tó jẹ́ ẹ̀gbọ́n mi máa ń fún wa nínú owó tá a bá pa. ńlẹ̀mí náà bá rò ó dáadáa pé bí mo bá dá ẹgbẹ́ eléré tèmi sílẹ̀ èmi náà yóò máa pa owó bíi ti adìadè. ó sì ṣeé ṣe kí n tiẹ̀ pa owó jù ú lọ pàápàá. báyìí ni mo kó àwọn ọ̀rẹ́ mi jọ a sì dá ẹgbẹ́ tiwa sílẹ̀. ẹgbẹ́ olórin tèmi fúnra mi, Moses Ọláìyá and his Federal Rhythm Dances ni mo pe ẹgbẹ́ eléré náà. bí a sì ṣe dá a sílẹ̀ làwa náà ti ń gba eré tí a sì di olókìkí láàrin Èkó nígbà náà. Palace Hotel ní Broad Street lẹ́kọ̀ọ́ ni a ti ń ṣe eré tiwa ní gbogbo ìgbà. ibẹ̀ náà ni wọ́n sì ti máa ń wá pè wá lọ òde orin. IK Dairo ni olórí olórin tó ní òkìkí jùlọ nígbà náà. orin ẹ̀ ló sì gbayì jù, nítorí bẹ́ẹ̀ orin ẹ̀ ló pọ̀ jù nínú eré tí à ń ṣe. ṣùgbọ́n àwa náà máa ń kọrin tiwa nígbà míì o. àwọn tí a sì máa ń ṣeré fún nígbà náà ni àwọn olówó bíi J.M. Johnson, Ẹ̀sìnbí Bákàrè, I.S. Adéwálé àti àwọn olówó míì tí wọ́n pọ̀ nígbà yẹn. ṣùgbọ́n eré tèmi yàtọ̀ díẹ̀ sí tàwọn tí wọ́n ń fi kinní náà ṣiṣẹ́ lójoojúmọ́ láì ní iṣẹ́ míì rárá. nígbà tí nǹkan le koko fẹ́mi tí iṣẹ́ eré yìí kò sì mú nǹkan tó wọlé, mo ti lọ gba iṣẹ́ wọléwọlé ní Lagos City Council lẹ́kọ̀ọ́. níbẹ̀ ni mo sì ti ń ṣiṣẹ́. bí mo bá lọ sí ibi iṣẹ́ láti àárọ̀ títí di ìrọ̀lẹ́, bó bá di lálẹ́ wọn ò bá mi lóde eré níbi tí mo ti ń kọrin tí mò ń ta jìtá tí mo sì ń jó. bẹ́ẹ̀ àwọn arábíṣẹ́ wa kò gbọ́dọ̀ mọ̀, nítorí ìjọba kò gbọ́dọ̀ gbọ́ pé òṣìṣẹ́ ìjọba kan tó ń ṣiṣẹ́ míì. èèwọ̀ ni o. ọ̀tọ̀ ni orúkọ tí mò ń jẹ́ níbi iṣẹ́ o, ọ̀tọ̀ sì ni orúkọ tí mò ń jẹ́ níbi eré wa. Moses Ọláìyá ni mò ń jẹ́ lóde orin, ṣùgbọ́n Adéjùmọ̀ ni orúkọ tí wọ́n mọ̀ mí sí níbi iṣẹ́. níbi orin yìí náà ni Sunny Adé ti rìn gbẹ̀rẹ̀ wá bá wa níjọ́ kan. ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn mi tó ń jẹ́ Oyèlẹ́yẹ ló mú un wá. n ló bá sọ fún mi pé Sunday nìyí o, ó fẹ́ máa bá wa ṣeré. bẹ́ẹ̀ la gbà á sínú eré wa. ohun tí mo kàn rí ni pé láti ilẹ̀ ni mo ti fẹ́ràn ẹ̀. ó mọ ijó jó, ó mọ ìlú lù, kò sì sí irinṣẹ́ kan tó wà lọ́dọ̀ mi tí kì í fẹ́ kọ́ ní kíákíá. bí mo ti fi ọwọ́ jìtá tí à ń ta hàn án ló ti mọ̀. kò sì pẹ́ tó fi mọ jìtá náà ju gbogbo àwọn tó kù lọ́dọ̀ mi lọ. bẹ́ẹ̀ ló ṣe pé òun ló tún dàbí igbákejì mi bó bá di ká kọrin tàbí ká ta jìtá. lára àwọn òṣèré tí a jọ ń ṣeré nígbà náà ni Moses Ọmọlé, Ayọ̀dèjì, Oyèlẹ́yẹ àti Gabriel pẹ̀lú Sunny Adé. àwa náà ṣe àwo orin kéékèèké 3 ni mo ṣe nígbà náà pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ mi yìí. mo ṣe àwo Ọmọníyì, mo ṣe Ẹ̀sìnbí Bákàrè di Ṣọ́ba lójú Èkó. bẹ́ẹ̀ ni mo ṣe orin kan tí Sunny Adé ti yí padà tó sì tún kọ báyìí. yẹn náà ni orin Bí mo láya tí kò lẹ́wà máa fẹ́ sílé nítorí ọmọ o, owó o. n kò lè sọ pé iṣẹ́ eré náà kò gbè mí o, nítorí ọkàn mi balẹ̀. ìgbà náà ni mo sì fẹ́ ìyàwó mi àkọ́kọ́. bí mo ti dé Èkó kò pẹ́ rárá tí mo fi pàdé ẹ̀ tí a sì fẹ́ ara wa. Àjọkẹ́ ló ń jẹ́. bẹ́ẹ̀ ni mo tún gbé àwọn nǹkan míì ṣe tí n kò lè gbàgbé. mo sì ti rò pé n kò lè fi iṣẹ́ náà sílẹ̀ ni. ṣùgbọ́n gbogbo bí mo ṣe ń ṣe yẹn, eré tíátà yẹn sì ń wù mí ṣe. bẹ́ẹ̀ làwọn èèyàn sì tún ń sọ fún mi pé owó tó wà nídìí iṣẹ́ náà pọ̀ ju èyí tí à ń rí nídìí eré jùjú tí à ń ṣe yìí lọ. ìyẹn ló fà á tí mo fi ronú níjọ́ kan pé ká kúkú pín ẹgbẹ́ eléré wa yìí sí méjì, kí àwọn kan máa kọrin, kí àwọn kan máa ṣe eré orí ìtàgé. mo fi ọ̀rọ̀ náà lọ àwọn tí a jọ ń ṣeré, gbogbo wọn sì faramọ́. gbogbo wa jọ bẹ̀rẹ̀ à ń ṣe ìgbáradì fún eré náà, a sì múra láti pín ara wa. ọ̀rẹ́ mi kan wà tí òun ti mọ̀ nípa eré dáadáa, ó ti bá àwọn míì ṣeré. òun gan ló yẹ kó máa jẹ́ bàbá Sàlá yìí o. ṣùgbọ́n nítorí pé èèyàn pẹ́lẹ́ńgẹ́ lòun tí kò ní ikùn tí kò sì sanra, nípò bàbá Sàlá kò ṣe tọ́ sí i nígbà náà tí à ń wá ẹni tí yóò kó ipa nínú eré. ṣùgbọ́n òun ló ṣáájú àwa tá a fẹ́ ṣe eré tíátà yìí, nítorí òun ti mọ bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. nígbà tó di àsìkò láti pín ara wa, Sunny Adé ní òun kò ṣeré tíátà ń tòun o. ó ní òun yóò máa kọrin àti jìtá òun lọ. bẹ́ẹ̀ ni a fi òun ṣe olórí àwọn tí wọ́n ń kọrin. èmi àti John Bull àti Bello sì ṣáájú àwọn onítíátà. bí a ṣe pín ara wa nìyẹn o, tí èmi sì di bàbá Sàlá. Lámídì bàbá Sàlá ló ń sọ ìtàn ayé ẹ̀ tún pàdé wa láìpẹ́ rárá. ìtàn Moses Ọláìyá Adéjùmọ̀ tí gbogbo ayé mọ̀ sí bàbá Sàlá lẹ̀ ń gbọ́, gẹ́gẹ́ bó ti fi ẹnu ara rẹ̀ sọ gan-an.
láti ibùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.